malicious damage ìríra ìbàjẹ́ sinimá táwọn èrè tó ti jáde sẹ́lẹ̀nsẹ̀ àti láìpẹ́. ọ̀fẹ́ ní kankan lọ́ọ̀kan. ọláìyá ìwé òkèlè gbogbo wọn ló dákọ́ mẹ́rin kó lè rí wẹ́lẹ́ yìí ó malicious damage ìríra ìbàjẹ́ Master Films International ló gbé jáde. sẹ́lẹ̀nsẹ̀ àtọ̀rẹ́ láyé gbé sọ̀bàjẹ́ dẹ̀ wá. tó kó wa balẹ̀ jẹ́ mu yàyò tó kó orokoto ló kó orokoto. lájọkọ̀ nílẹ̀ sẹ́fà kò tí èṣù jókòó. wọ́n dára kiri jìyà bí ẹran orísun. wọ́n ti dojoojúmọ́ wọ́n ti dàgbà ọ̀jẹ̀ nínú ọ̀daràn wọn ò bẹ̀rù ọlọ́pàá mọ́. ọláyà igwe àtòkèlè tìbọ́tìbọ́. ẹ wọ ẹ má jẹ bẹ́ẹ̀ sinimá ti tún malicious damage. ìríra ìbàjẹ́ ni ẹ̀rọ kẹ́wò. another comedy extravaganza. produced by Femi Shitu Selensa àti Amusan Musalaye pé in conjunction with Real Film Art Academy. ìfẹ́ olúwa ní ẹ̀dùn quality àti fata iṣẹ́ academic ló direct yẹ. sàlẹ̀mọ́ olóyèdè ọláyà igwe. ọ̀sẹ̀ kówó nínú nílẹ̀ túndé sọ̀rọ̀ kẹlẹ̀. mùsùlùmí àti kọ́lé buffalo. káyà tí wọ́n ní yàrá gbẹjọ tún fúlù. sọlọ ọláìdí ọ́fíìsì àgàjì. Femi Shitu Selensa Amusan Musalaye pé ọlásùnkànmí àkànní olóhùn iyọ̀. introducing olúwarínú mi Shitu àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun malicious damage ìríra ìbàjẹ́ malicious damage ìríra ìbàjẹ́ ẹni àní takìtì ní tẹ́ bára tẹ́ wò ó kọjá bẹ́ẹ̀ ó ti jáde grab your copy now.